fẹ́ ṣe bí o bá dàgbà? Mo fẹ́ di dókítà bíi bàbá mi. Ní tèmi o, iṣẹ́ jagunjagun ni mo fẹ́ ṣe bí mo bá dàgbà. Táíwò, irú iṣẹ́ wo ni ìwọ fẹ́ ṣe ní tiẹ̀ bí o bá dàgbà? N kò tíì mọ̀ o, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé bí mo bá dàgbà díẹ̀ sí i, n ó mọ irú iṣẹ́ tí n ó ṣe. Kò burú. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, iṣẹ́ ìṣirò àti lítírésọ̀ ni mo fẹ́ràn. Mo máa ń gbádùn àwọn iṣẹ́ yìí bí òyìnbó ṣe ń gbádùn sìgá. Ìwọ ńkọ́ Kẹ́hìndé, irú iṣẹ́ wo ni ìwọ yàn láàyò? Yóò wù mí kí n di onímọ̀ ẹ̀rọ tí ó ń fi kóòdù ṣe àgbékalẹ̀ èdè Yorùbá, tàbí kí n di oníṣirò owó. Mo fẹ́ máa ka owó ní tèmi ní jàre. Ti fẹ́ràn owó jù. Ṣé o rò pé ìwọ lo ní gbogbo owó tí o fẹ́ máa kà nílé ìfowópamọ́ ni? Nítorí kí wá la fi ń ṣiṣẹ́? Àbí ìwọ wá ka bíríìjì lẹ́kọ̀ọ́ ni? Ṣé ìwọ lè ṣiṣẹ́ kí o má gba owó ni? Òtítọ́ ọ̀rọ̀ gbáà ló sọ. Nítorí owó la ṣe ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ṣé o lérò pé owó ṣe pàtàkì tó yẹn ni? Bí owó kò bá ṣe pàtàkì, báwo ni a ṣe fẹ́ gbé ilé ayé pẹ̀lú ìrọ̀rùn? Owó ní bí òun kò bá sí nílé, kí ẹnikẹ́ni má dámọ̀ràn lẹ́yìn òun. Ìyá mi jẹ́ kó yé mi pé bí èèyàn bá nífẹ̀ẹ́ owó láfẹ̀ẹ́jù, ó lè ṣokùnfà ìparun fún irú ẹni bẹ́ẹ̀. Wọ́n tún ní Yorùbá máa ń sọ pé ìfẹ́ owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀. Kí wá ni kí a ṣe báyìí o? Ṣé ká ṣiṣẹ́ fowó ni tàbí ká ya ọ̀lẹ ajímáṣiṣẹ́? Ẹ jẹ́ kí a béèrè lọ́wọ́ olùkọ́ bí wọ́n bá dé. Ta ló ti parí iṣẹ́ àṣetiléwá rẹ̀? Mo jẹ́rìí rẹ̀, o kò ní tíì ṣe é. Mo ti ṣe é ṣùgbọ́n mi ò ti parí rẹ̀. Yára tètè lọ parí rẹ̀ kí olùkọ́ tó wọlé o. Ẹ káàárọ̀ olùkọ́. Ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Ṣàlàáfíà lẹ wà? Àlàáfíà la wà, olùkọ́. Ó dára, ẹ jókòó. Mo ti ń gbọ́ ohun tí gbogbo yín sọ láti àárọ̀. Táíwò, bó ṣe rí gan-an ni ìyá rẹ̀ sọ yẹn. Gbogbo yín pátá ni ẹ gbọ́dọ̀ máa kíyèsára bí ẹ ṣe ń dàgbà, nítorí níní ìfẹ́ owó láfẹ̀ẹ́jù ló máa ń fa olè jíjà. Ṣé ẹ sì mọ̀ wípé ọ̀kan lára ẹ̀ṣẹ̀ tí Yorùbá kórìíra jùlọ ni olè jíjà? Yorùbá bọ̀, wọ́n ní ẹni jalè ló bọmọ jẹ́. Ìdí nìyí tí Yorùbá fi máa ń kọ orin yìí nípa olè jíjà. Orin náà lọ báyìí. Ọmọ tí mo bí ẹ̀wọ̀n kò sunwọ̀n fọ́mọlúwàbí. Ayé ẹ má fò lè ṣọmọ tí mo bí. Ẹni tó jalè adélé ẹjọ́, ẹni tó jalè adélé ẹjọ́. Adájọ́ á wá fẹ́ wọn sílẹ̀ṣẹ̀ bí olúbẹ̀ẹ́. Ẹni tó jalè adélé ẹjọ́, bẹ́ni tó jalè bá lọ́lá láyé, bẹ́ni tó jalè bá lọ́lá láyé. Ó lọ́lá láyé kò lè rọrùn wọ̀ bọ́ lọ́jọ́ bá dé. Ẹni tó jalè bá lọ́lá láyé. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá kàkà kí n jalè máa kúkú ṣẹrú. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Mo lérò pé ẹ ti ṣe iṣẹ́ tí mo gbé fún yín báyìí. Bẹ́ẹ̀ ni sà.
Ó dáa, bí mo bá ti ń lọ, kí olùdarí kíláàsì kó o tẹ̀lé mi lọ sí ọ́fíìsì mi. Mo ti gbọ́ sà. Lónìí, ẹ jẹ́ ká ṣí ìwé wa sí ibi tí a dánu dúró sí ní kíláàsì tó lọ. Ìfẹ́dàpọ̀, dìde kí o ka ìwé fún wa. Olùkọ́, n ò rántí mú ìwé mi wá lónìí. Ṣùgbọ́n o rántí gbé oúnjẹ wá láti ilé. Lọ darapọ̀ mọ́ ẹni tí ó níwèé kí ẹ lè jọ kà á papọ̀. Táíwò, dìde ka ìwé fún wa. Akin tó jẹ́ àyànfẹ́ bàbá rẹ̀ ṣe ìpinnu láti mú ètò ẹ̀kọ́ rẹ̀ ní ọ̀kúnkúndùn. Ó ṣèlérí pé òun yóò yege lẹ́nu ẹ̀kọ́ òun láti di dókítà. Lẹ́yìn ọdún méjì tó wọ ilé ẹ̀kọ́ gíga, ó darapọ̀ mọ́ ẹgbẹ́ búburú, ó sì kópa nínú onírúurú ìwà ìbàjẹ́ lọ́nà láti rí owó. Ó ba orúkọ ẹbí rẹ̀ jẹ́ nígbà tí àṣírí tú síta. Wọ́n lé e kúrò ní ilé ẹ̀kọ́ gíga. Kò sì sí ilé-iṣẹ́ kankan tó ṣetán láti gbà á síṣẹ́ nítorí pé ààbọ̀ ẹ̀kọ́ ló ní. O ṣeun púpọ̀, Táíwò. Jókòó. Ṣé gbogbo yín pátá ni ẹ rí ohun tí ó gbẹ̀yìn Akin báyìí? Ọmọ tí a bá ń bá wí tó ń warùn kì, ìparun ni irú ọmọ bẹ́ẹ̀ ń kọ̀wé sí. Irú ọmọ bẹ́ẹ̀ ò ní wúlò fẹ́bí, fárá, ojúlùmọ, kò ní wúlò fún ara rẹ̀ pẹ̀lú. Ààbọ̀ ẹ̀kọ́ máa ń fìyà jẹ ènìyàn ni. Ó ṣe pàtàkì kí a mú ẹ̀kọ́ wa lókùnkúndùn. Ìdí nìyí tí àwọn ọmọ Yorùbá fi máa ń kọ orin yìí fún àwọn ọmọdé tí wọ́n ń lọ sí ilé ẹ̀kọ́. Bàtà mi á dún kókó ká. Bàtà mi á dún kókó ká. Bàtà rẹ̀ á dún kókó ká. Bàtà wa á dún kókó ká tí n bá kàwé mi. Bàtà mi á dún kókó ká. Tó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Tá a bá kàwé wa, bàtà wa á dún kókó ká. Bàtà mi á wọ́ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ o. Bàtà mi á wọ́ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Bàtà rẹ̀ á wọ́ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ o. Bàtà wa á wọ́ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ tí n bá kàwé mi. Bàtà mi á wọ́ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Tó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á wọ́ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Tá a bá kàwé wa, bàtà wa á wọ́ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Bísí kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Ṣẹ́gun kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Táíwò kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Kẹ́hìndé kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Bùsúyì kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Olùkọ́, mo ní ìbéèrè kan nípa ìwé tí a kà tán. Kò burú. Kí ni ìbéèrè náà? Ṣé lóòótọ́ ni pé ìfẹ́ owó láfẹ̀ẹ́jù á máa ṣekú pa ènìyàn? Ìbéèrè ńlá lo béèrè yìí o. Lóòótọ́ ni. Owó dára, ṣùgbọ́n nígbà mìíràn, a kò gbọ́dọ̀ fi owó ṣáájú kí ènìyàn má bàa tẹ́. Ìdí nìyí tí Yorùbá fi máa ń pa á lówe pé owó fúnni kò tó èèyàn ọmọ Awùjalẹ̀. Ọmọlúàbí ni ìtumọ̀ ènìyàn tí a dárúkọ nínú òwe yìí. Olùkọ́, èwo ni ó dára jù? Ṣé owó ni àbí ìwà ọmọlúàbí? Ohun tí mo fẹ́ kó yé yín ni pé ohun tó ṣe pàtàkì tó sì ṣe kókó láàárín àwọn ọmọ Yorùbá ni ìwà ọmọlúàbí. Olùkọ́, ẹ jọ̀wọ́ ẹ là á yé wa. Ní ṣísẹ̀ntẹ̀lé, àwọn ìwà náà ní ìwọ̀nyí: akíkanjú, ìwà, iyì, ọ̀rọ̀ sísọ, òtítọ́, ọpọlọ pípé. Ìdí nìyí tí a fi ní àwọn akọni àti abọni tí wọ́n ti rí kọjá ní ilẹ̀ Yorùbá bíi olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, alàgbà Bọ́lá Ìgè, ààrẹ Kúrúnmí, alàgbà Adésànyà, ayaba Mọ́remí, yèyé Àlímọ́tù Pélé-Wúrà, Fúnmiláyọ̀ Ransome Kútì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn baba ńlá àti ìyá ńlá wa yìí ni wọ́n jẹ́ àwòkọ́ṣe rere fún wa nípa ìwà ọmọlúàbí tí à ń sọ yìí. Òwe kan tilẹ̀ yànnàná ẹ̀ fún wa wípé iyì ṣe kókó ju owó lọ. Òwe yìí náà lọ báyìí: bí a bá ń wá owó lọ tí a sì pàdé iyì lọ́nà, a ó padà sílé ni, nítorí bí a bá lówó náà tán, iyì ni a ó fi ra. Èyí fi hàn pé
Ohun tó ṣe pàtàkì fún àwa ènìyàn láti máa wá kiri ni iyì, kì í ṣe owó rárá. Ẹ ṣeun púpọ̀ olùkọ́. Ẹ ṣeun púpọ̀ olùkọ́ fún àlàyé tẹ́ ṣe fún wa yìí. Àlàyé yìí mú inú mi dùn púpọ̀, ó sì tún jẹ́ kí n mọ rírì ara mi gẹ́gẹ́ bí ọmọlúàbí. Iṣẹ́ mi ni láti fi àwọn ọ̀nà yìí hàn yín. Ojúṣe tiyín sì ni gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ láti rí i dájú pé ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ní ìdánilẹ́kọ̀ọ́ tó ń bọ̀, a ó kọ́ nípa ìtàn Yorùbá. Ó dára olùkọ́, ẹ ṣeun púpọ̀. Ó dàbọ̀ o. Ó dàbọ̀ ọ̀rẹ́ mi. Ẹ kú ilé o ìyá, ẹ kú ilé o bàbá. Ẹ káàbọ̀ o ẹ̀yin ọmọ mi. Báwo ni ìdánilẹ́kọ̀ọ́ yín lónìí? Dáadáa ni mà, mo gbádùn ẹ̀kọ́ tòní púpọ̀. Ìdí ni pé olùkọ́ wa la àwọn ọ̀rọ̀ kan yé wa lónìí. Wọ́n ní kò dára kí ènìyàn fẹ́ràn owó jù nítorí ìfẹ́ owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n tún ní ìwà ọmọlúàbí ló ṣe pàtàkì jù. Àwọn ìwà bíi ìwà kíkanjú, ìwà ọmọlúàbí, iyì, ọ̀rọ̀ sísọ àti ìwà òtítọ́. Àwọn ìwà yìí ló dára jù. Wọn kò ṣàìdárúkọ àwọn akọni àti abọni ilẹ̀ Yorùbá tí wọ́n ti ṣàmúlò àwọn ìwà wọ̀nyí. Àwọn bíi olóògbé Bọ́lá Ìgè, Ayaba Mọ́remí, Alàgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orí yín pé púpọ̀ ẹ̀yin ọmọ mi. Inú mi dùn pé ẹ kìí ṣe alákọ̀ọ́gbàgbé ọmọ. Òótọ́ tó jìnnà sírọ́ ni olùkọ́ yín sọ. Owó dára lóòótọ́, ṣùgbọ́n ìwà ọmọlúàbí ló ṣe pàtàkì jù. Ẹ jẹ́ kí n yànnàná kan lára àwọn ìwà yìí fún yín, èyí tí í ṣe ìwà akíkanjú. Akíkanjú ni ìran Yorùbá. Ọmọ Yorùbá kì í ṣe ọ̀lẹ. N ó sáré sọ ìtàn ọ̀kan lára àwọn abọni tó jẹ́ akíkanjú nílẹ̀ Yorùbá fún yín. Orúkọ rẹ̀ ni Mọ́remí. Mọ́remí jẹ́ ọ̀kan lára olórí ọba Ilé Ifẹ̀ ní ìgbà kan rí. Ní àsìkò kan, àwọn Ògbò ń kógun ja àwọn ará Ifẹ̀. Mọ́remí sì fi ara rẹ̀ sílẹ̀ láti lọ ṣe ìwádìí àṣírí agbára àwọn Ògbò. Kí ó tó lọ, ó lọ jẹ́jẹ́ níwájú odò Ẹ̀sìnrìn pé bí òun bá lọ re tí òun bá sì padà dé láyọ̀, ohunkóhun tí òun bá kọ́kọ́ pàdé lẹ́yìn tí òun bá darí dé láti ilẹ̀ Ògbò ni òun yóò fi rúbọ sí odò yìí. Odò Ẹ̀sìnrìn fi ọkàn rẹ̀ balẹ̀ pé yóò lọ re yóò sì bọ̀ re. Báyìí ni Mọ́remí fi ara rẹ̀ sílẹ̀ kí àwọn Ògbò kó òun lẹ́rú. Gẹ́gẹ́ bí arẹwà obìnrin, ọba Ògbò fẹ́ ẹ bí aya. Èyí fún un ní àǹfààní láti rí àṣírí ọ̀nà tí àwọn ọmọ ogun Ògbò ń gbà kó àwọn ará Ifẹ̀ lẹ́rú. Ó sì padà sí Ifẹ̀ láti tú àṣírí náà fún àwọn ọmọ ogun Ifẹ̀. Ó ní ìmọ̀ ọ̀pẹ lásán ni àwọn ọmọ ogun Ògbò máa ń so mọ́ ara wọn tí wọ́n fi ń dàbí àǹjọ̀nú lóru. Ó ní kí àwọn ọmọ ogun Ifẹ̀ tan àtùpà dání. Ní kété tí wọ́n bá ti rí i pé àwọn ọmọ ogun Ògbò ń bọ̀, kí wọ́n máa fi iná náà ràn wọ́n lára. Báyìí ni Ifẹ̀ ṣe ṣẹ́gun Ògbò. Bí Mọ́remí ṣe padà sí Ifẹ̀ láti ọ̀dọ̀ àwọn Ògbò, ọmọ rẹ̀ kan ṣoṣo tórúkọ rẹ̀ ń jẹ́ Olúorógbó ló kọ́kọ́ pàdé rẹ̀ lọ́nà. Mọ́remí sì mú ìlérí rẹ̀ ṣẹ nípa fífi ọmọ rẹ̀ yìí rúbọ sí odò Ẹ̀sìnrìn. Ṣé ẹ wá rí i pé akíkanjú ni àwọn akọni àti abọni wa? Ẹ ṣeun ìyá wa, Mọ́remí yìí kò máa bẹ̀rù o, obìnrin tó lọ kójú odidi ìlú kan. Inú mi dùn wípé obìnrin bíi tèmi ni Mọ́remí yìí jẹ́. Táíwò, má ṣe rò pé obìnrin nìkan ni wọ́n jẹ́ akíkanjú nílẹ̀ Yorùbá o. A ní àwọn akọni rẹpẹtẹ tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nílẹ̀ wa. Ẹ jẹ́ kí èmi náà sáré ṣàlàyé ìwà fún yín. Ìwà lẹwà, ìwà láṣọ ènìyàn. Èyí ló mú mi rántí ewì kan tí a kà nígbà tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Olóyè J.F. Fọdúnjọ ló kọ ewì náà. Àkọlé ewì náà sì ni tọ́jú ìwà rẹ. Tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi, ọlá máa ṣí lọ nílé ẹni. Ẹwà á sì ti pa ìsàn dí ohun àbùkù. Olówó ò ní di olòṣì bódọ̀la, ṣùgbọ́n ìwà ní í fúnni ní iyì tí kìí tán títí. Owó kò jẹ́ nǹkan fúnni, ìwà lẹwà ọmọ ènìyàn. Ṣé bí ìgbì òkun tí ń rọ́ gìrìrì tí kìí dúró jẹ́ rárá ni ọlá máa ń ṣí kiri lọ́jọ́ gbogbo, ṣùgbọ́n ìwà ní múni níyì tí a kì í tẹ́ títí.
táyé máa ń fẹ́ ni dọjọ́ kú ẹni. Dákun múra síṣẹ́ rere ní ṣíṣe. Bí olówó bí o kò níwà ńkọ́, ta ní jẹ́ gbára lé ọ bá ṣe ń rere. Tí o bá jìnnà síwà tí ẹ̀dá ń fẹ́, ta ní jẹ́ fi ọ sílé bí aya. Tàbí kí o jẹ́ oníjìbìtì ènìyàn. Bí o tilẹ̀ mọ ẹ̀kọ́ àmọ̀dájú, ta ní jẹ́ gbéṣẹ́ ajé fún ọ ṣe. Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ìwà kò sí, ẹ̀kọ́ dègbé. Gbogbo ayé ní fi ọmọ tó bá jẹ́ ni rere. Ewì yìí fi pàtàkì ọmọlúàbí hàn. Olóyè J.F. Ọdúnjọ kò sọ pé tọ́jú owó rẹ, torí wọ́n mọ̀ pé èèyàn tó lówó lọ́wọ́ tí kò ní ìwà, èèyàn yẹpẹrẹ nírú ẹni bẹ́ẹ̀ láwùjọ Yorùbá. Ewì yìí dùn gan o, mo fẹ́ràn rẹ̀ gan-an ni. Ẹ máa kọ́ wa léwì yìí o. Kí ni eégún mi ń ṣe tí kò ní lè fàárọ̀ jò? Wọ́n kọ yín ṣùgbọ́n ẹ wọlé lọ kí ẹ bomi sára ná. Lẹ́yìn tí ẹ bá jẹun tán, wọn ò máa kọ yín. Ẹ ṣeun bàbá. Àwa ní Folorunso àti gbé ètò àdé ètò